Jẹ́nẹ́sísì orí ìkẹrìnlélógójì wípé fi oúnjẹ kún inú àpò, ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Jósẹ́fù ti sọ. Bí ojúmọ́ sì ti mọ́, a sì rán àwọn ọkùnrin náà lọ, àwọn àti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ wọn. Nígbà tí wọ́n sì jáde kúrò ní ìlú náà, tí wọn kò sì jìnnà, Jósẹ́fù wí fún ìríjú rẹ̀ pé, dìde, lépa àwọn ọkùnrin náà. Nígbà tí ìwọ bá sì bá wọn, wí fún wọn pé, èéṣe tí ẹ̀yin fi búburú san rere? Nínú èyí kí olúwa mi yìí máa mu, èyí tí ó sì fi ń mọ̀ràn ẹ̀yin ṣe búburú ní èyí tí ẹ̀yin ṣe yìí. Ó sì lé wọn bá, ó sì sọ ọ̀rọ̀ wọ̀nyí fún wọn. Wọ́n sì wí fún un pé, èéṣe tí olúwa mi fi sọ irú ọ̀rọ̀ wọ̀nyí? Kí a má rí i pé àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ ṣe bí irú nǹkan wọ̀nyí. Kíyèsí, owó tí àwa rí ní ẹnu àpò wa, àwa sì tún mú padà fún ọ láti ilẹ̀ Kénáánì wá. Báwo ni àwa ó ṣe jí fàdákà tàbí wúrà nínú ilé olúwa rẹ lọ́dọ̀ ẹnikẹ́ni nínú àwọn ìránṣẹ́ rẹ tí a bá rí kí ó kú, àti àwa pẹ̀lú kí a di ẹrú olúwa mi? Ó sì wí pé, ǹjẹ́ kí ó sì rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín. Ẹni tí a bá rí ní ọwọ́ rẹ̀, òun ni yóò di ẹrú mi, ẹ̀yin ó sì ṣe aláìlẹ́ṣẹ̀. Nígbà náà ni olúkúlùkù wọn yára sọ àpò rẹ̀ kalẹ̀, olúkúlùkù wọn sì tú àpò rẹ̀, ó sì ń wá kiri. Ó bẹ̀rẹ̀ láti ẹ̀gbọ́n wá, ó sì pín lọ́dọ̀ àbíkẹ́yìn. A sì rí ago náà nínú àpò Bẹ́ńjámínì. Nígbà náà ni wọ́n fa aṣọ wọn ya, olúkúlùkù sì di ẹrù lé kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, wọ́n sì padà lọ sí ìlú. Àti Júdà àti àwọn arákùnrin rẹ̀ wá sí ilé Jósẹ́fù, òun ṣá wà níbẹ̀, wọ́n sì wólẹ̀ níwájú rẹ̀. Jósẹ́fù sì wí fún wọn pé, ìwà kí ni èyí tí ẹ̀yin hù yìí? Ẹ̀yin kò mọ̀ pé irú ènìyàn bí èmi a máa mọ̀ràn ní tòótọ́? Júdà sì wí pé, kí ni a ó wí fún olúwa mi? Kí ni a ó fọ̀? Tàbí àwa ó ti ṣe wẹ ara wa mọ́? Ọlọ́run ti hú ẹ̀ṣẹ̀ àwọn ìránṣẹ́ rẹ̀ jáde. Wò ó, àwa di ẹrú olúwa mi, àti àwa àti ẹni tí a rí ago náà ní ọwọ́ rẹ̀ pẹ̀lú. Òun sì wí pé, kí a má rí i pé èmi ó ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ọkùnrin náà ní ọwọ́ ẹni tí a rí ago náà, òun ni yóò ṣe ẹrú mi. Bí ó ṣe ti ẹ̀yin, ẹ gòkè tọ̀ baba yín lọ ní àlàáfíà. Nígbà náà ni Júdà súnmọ́ ọ̀dọ̀ rẹ̀, ó sì wí pé, olúwa mi, èmi bẹ̀ ọ́, jẹ́ kí ìránṣẹ́ rẹ kí ó sọ gbólóhùn ọ̀rọ̀ kan ní etí olúwa mi, kí o má ṣe bínú sí ìránṣẹ́ rẹ. Bí Fáráò tìkálà rẹ̀ ni ìwọ ṣáà rí. Olúwa mi béèrè lọ́wọ́ àwọn ìránṣẹ́ rẹ̀ wípé, ẹ̀yin ní baba tàbí arákùnrin bí? Àwa sì wí fún olúwa mi pé, àwa ní baba, arúgbó àti ọmọ kan ní ògbólógbò rẹ̀, àbíkẹ́yìn. Arákùnrin rẹ̀ sì kú, òun nìkan ṣoṣo ni ó sì kù ní ọmọ ìyá rẹ̀, bàbá rẹ̀ sì fẹ́ ẹ. Ìwọ sì wí fún àwọn ìránṣẹ́ rẹ pé, mú un sọ̀kalẹ̀ tọ̀ mí wá, kí èmi kí ó lè fi ojú mi kàn án. Àwa sì wí fún olúwa mi pé, ọ̀dọ́mọdé náà kò lè fi bàbá rẹ̀ sílẹ̀, nítorí pé bí ó bá fi í sílẹ̀, bàbá rẹ̀ yóò kú. Ìwọ sì wí fún àwọn ìránṣẹ́ rẹ pé, àyà ṣe bí arákùnrin yín àbíkẹ́yìn bá bá yín sọ̀kalẹ̀ wá, ẹ̀yin kì yóò rí ojú mi mọ́. Ó sì ṣe, nígbà tí àwa gòkè tọ̀ bàbá mi ìránṣẹ́ rẹ lọ, àwa sọ̀rọ̀ olúwa mi fún un. Bàbá wa sì wí pé, ẹ tún lọ ra oúnjẹ díẹ̀ fún wa wá. Àwa sì wí pé, àwa kò lè sọ̀kalẹ̀ lọ bí arákùnrin wa àbíkẹ́yìn bá pẹ̀lú wa. Ǹjẹ́ àwa ó sọ̀kalẹ̀ lọ, nítorí tí àwa kì yóò lè rí ojú ọkùnrin náà, bí kò ṣe pé arákùnrin wa àbíkẹ́yìn bá pẹ̀lú wa. Bàbá mi ìránṣẹ́ rẹ̀ sì wí fún wa pé, ẹ̀yin mọ̀ pé aya mi bí ọmọ méjì fún mi, ọ̀kan sì ti ọ̀dọ̀ mi jáde lọ. Mo sì wí pé, ní tòótọ́, a fà á ya pẹ́rẹpẹ̀rẹ, èmi kò sì rí i láti ìgbà náà wá. Bí ẹ̀yin bá sì mú èyí lọ lọ́wọ́ mi pẹ̀lú, tí ibi kan sì ṣe é, ìbìnújẹ́ ni ẹ̀yin ó fi mú ewú mi lọ sí isà òkú. Ǹjẹ́ ní ìsinsìnyí, nígbà tí mo bá dé ọ̀dọ̀ bàbá mi ìránṣẹ́ rẹ̀, tí ọmọdé náà kò sì wá pẹ̀lú wa, bẹ́ẹ̀ ni ẹ̀mí rẹ̀ dì mọ́ ẹ̀mí ọmọdé náà. Yóò sì ṣe, bí ó bá rí i pé ọmọdé náà kò pẹ̀lú wa, yóò kú. Àwọn ìránṣẹ́ rẹ̀ yóò sì fi ìbìnújẹ́ mú ewú bàbá wa ìránṣẹ́ rẹ̀ lọ sí isà òkú. Nítorí ìránṣẹ́ rẹ̀ ni ó ṣe onígbọ̀wọ́ ọmọdé náà fún bàbá mi wípé, bí èmi kò bá mú un tọ̀ ọ́ wá, èmi ni ó gba ẹ̀bi náà lọ́dọ̀ bàbá mi láéláé. Ǹjẹ́ ní ìsinsìnyí èmi bẹ̀ ọ́, jẹ́ kí ìránṣẹ́ rẹ̀ kí ó jókòó ní ipò ọmọdé náà ní ẹrú fún olúwa mi, kí o sì jẹ́ kí ọmọdé náà kí ó bá àwọn arákùnrin rẹ̀ gòkè lọ. Nítorí bí báwo ni èmi ó fi gòkè tọ̀ bàbá mi lọ, kí ọmọdé náà kí ó má wà pẹ̀lú mi, kí èmi má bàa rí ibi tí ń bọ̀ wá bá bàbá mi.